mo ni se o sanwo dede ni won la won sanwo ki lo wa ti je o tinu wa ni da ku re ku ka ma mo morogun o mo Nigeria oro yi to ka furasi omo olohun je o jeun aje yo mo ara ta lo njeun jeun aje rankun soro yi o wa to furani akobi tinubu akobi agbokole do wo lo le se la fi yen sipo yen abe tori olohun won ba solution kia kia la wa nfela to dore ma je ka won kan o paro fun e igbo ri ijoba se kan bi okudi e ka to lori oro epo akobi okudi e ka to lori oro epo okudi e ka to lori oro epo subsidy to ti le je ko pada wa sile subsidy to ti le je ko pada wa sile ti subsidy ba pada de o Naija ma toro gbogbo nto won patapata lo ma de o da mi loju